after the 20th of this month. Oluwanika fohun sokan eleyi o soro kan mo. Oluwanika kan ma dupe tori pe o gba wa lowo ota wa lagbara. Ago mesan aro kaka 7:36. Ago meti la kaka. Ago meta, ago mefa, ago mesan ati meji la o. Kawa ma kori pe ijado pe ogun titan. Olugba lagagun molu. Worin ayala o maka. Hallelujah. Kaba koni gba meje kawa ka Psalm 136 si nitori ti o seun nitori ti anu re duro lai lai. Emi Olarun ni ka wa dupe Oluwa o se tori pari eyin ota wa lagbara. Emi Olarun ni awon to joko sori oke. To fi to didu sinu to tufufu jade. Oluwa lohun o tu won lasi. Oluwa ni gbogbo aye lo ma ri won. Gbogbo eniyan a gbo won. Emi Olarun so fun mi pe awon big big churches ni target right. Emi Olarun ni awon big big churches awon ni target won bayi. Ogun Orun so fun mi le waju Olarun ati eniyan won a ma wo awon mission lo won a bere si ni lo ji awon eniyan gbe awon olori esin won a gba ogbo won a de tun ma pa won be ni odun agutan Israel so ni waju Olarun ati eniyan. Ah, ijambo ni ilu Eko ni agbara. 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 E ko sile be ni odun agutan Israel wi. Emi Olarun ni 20th of this month. Gbogbo eniyan. Gbogbo eniyan. Oluwa ni ka ni isera ojo kokan. 20th of this month. Oluwa ni to ba lo ta ba ko ta o fohun po. Ka po npo ka se Oluwa ni abu aya o Oluwa ni next target ti won ilagbara o next target ti won ilagbara o emi Olarun so fun mi wi pe itari lowo o kere ni waju eleyi to nbo emi Olarun lo so be sugbon ta ba le gba adua yen ni 20th of this month emi Olarun ni ohun o gbese le ohun o ba won ja ohun o doju ara won kora won emi Olarun so fun mi pe ohun o tu wa sile o e ko sile teje ni mo joko mi a faragba nibe mi o mo nkan kan a faragba nibe mi se kristiani mi se musulumi a faragba nibe emi Olarun so fun mi ni waju oba majemu eri yin pariwo eri yin pariwo eri yin pariwo on the 20th of this month. Emi Olarun so fun mi pe ki gbogbo eda eniyan ko ni isera ojo kan toto Psalm 136 orin ijadope ogun titan a o ko orin ni igba meje a o dohun papo a o fohun sokan a o kepe oba Israel a o kepe eri majemu oba fiyinja oba to gbe ninu apoti oro Olarun ta pe nile to down lajo okiki kimare laya eri la oba ori oke a o pe a de da wa lohun be l'Olarun wi akaku lo tu mi gbogbo